Yorùbá nation. Òòṣà. Òòṣà. Kí gbogbo ẹ̀yẹ bàbá wa ti ẹ̀wà rẹ̀ kalẹ̀. Inú mi dùn pé bá a ṣe dé níbà a ní gbogbo ẹ̀jẹ̀ pé ẹ̀yẹ bàbá ìlàpá ńlẹ̀ ti bàjẹ́ lẹ́dẹ̀ gba àwọn ọmọ yín lálejò bí bí ojú wà pé àwọn ọmọ kéékèèké kí ni wọ́n fẹ́ wá sọ níwájú wa bí lónìí. Inú wa dùn gan ó kí yín Ọlọ́run ó yẹ kí ẹ bá wa dènà pẹ́ o. Wàhálà ìdààmú ó kéré tóbi òye wọlé tó gbogbo yín wá o òye wọlé tó gbogbo àwa náà wá o gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi náà àjọkọ́rọ̀ tó wà pẹ̀lú ẹ̀kú iṣẹ́ àkó ìkọ́mọ́nìyàn tó a ṣe débi èrè lágbára Ọlọ́run nígbà tí èrè kan ìbá dé ní orílẹ̀-èdè Yorùbá tá a dúró fún tó bá tọ́lọ́run bá bá wa gbà wọlé Ọlọ́run ní jẹ́ wọ́n fi ẹnìkan kan wá sí àwátì ní àṣẹ rẹ̀ mo dẹ̀ kí mo kọ́kọ́ kí àwọn ọ̀gá wa bàbá Bánjí Akíntóyè olórí gbogbo Yorùbá pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà mo kí bàbá mi ṣe Ìgbòho Òòṣà. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún ọ. Àmì àṣẹ Èdùmàrè. Aṣojú wọn làwa jẹ́ bí iṣẹ́ wọn náà láti máa fi jẹ́ fún ẹ̀yin bàbá wa ní ìkàlẹ̀. So ètò ààbò orílẹ̀-èdè Yorùbá ó jẹ́ wá lógún. òun náà làbẹ̀ gbé wá sọ́dọ̀ iwájú ẹ̀yin bàbá wa. Ẹ̀yin náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lótìtọ́ àtòkùdù ẹ ti mọ gbọ́ káàkiri yálà lórí social media lórí Facebook àbí WhatsApp àbí láàrin àdúgbò àti rédíò àbí òkìpọ̀ tí alùpùpù bá wà ẹni máa gbọ́ pé kí ló ń jẹ́ Yorùbá nation kí ni wọ́n ń pè ní bẹ́ẹ̀ so ìtumọ̀ Yorùbá nation iná ló jẹ́ kí adọ́dọ̀ yín lónìí so tí agbẹ́dáná tí wọ́n pè Yorùbá nation ni pé àwọn eléyìnbó máa ń pè ní self determination. Thank you boss. Bí a ṣe máa ń ṣe self determination ẹ̀ ni pé tí ẹ̀yin náà bá wù ú ẹ máa rí pé àwọn ẹ̀yà mẹ́ta la wà lórílẹ̀‐èdè Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà so ẹ̀dọ̀ máa rí pé gbogbo bí àwọn ìjọba wa bá ṣe ṣe ẹ rí pé wọ́n fi sí àwọn apákanjú ibì kan lọ. so gbogbo àwọn nǹkan rẹ̀ ẹni àwùjọ náà àti fẹ́ kí orílẹ̀‐èdè Yorùbá ó dá dúró so lóde èyí bí gbogbo rẹ̀ ṣe wá ń lọ a rí i pé àwọn Haúsá Fúlàní wọn ò jẹ́ kí àwọn ọmọ Yorùbá wọn ò jẹ́ ká gbádùn ní orílẹ̀-èdè bàbá wa so ìdí nìyí tí àwa youth ní àfọwọ́sowọ́pọ̀ ọ̀gá wa Sunday Ìgbòho so tí wọ́n tún léwájú wa tí àwa àti jẹ̀yìn tí a jẹ́ ọmọ fún wọn a tẹ̀lé wọn lẹ́yìn. Olórí ogun ló jẹ́ kí àwa náà kábàtà ká gbé ẹ̀yin bàbá wa náà sí àkíyèsí kí ẹ̀yin náà lè fi ìfọwọ́sowọ́pọ̀ láti ti àwa ọmọ yín láti tì wá lẹ́yìn kí ojúmọ́ bá ti wá lórí ètí àrùn gbé dálẹ̀ yìí. So bí àwọn Fúlàní wọ́n ṣe ń pa gbogbo àwọn ìyá wa tí wọ́n ń pa àwọn ọmọ tí wọ́n ń pa ẹ̀gbọ́n tí wọ́n ń pa àbúrò tí wọ́n ń pa àwọn ìyàwó wa náà bí pápá wọn lò nínú gbó tí wọ́n lé gbogbo àwọn àgbẹ̀ wa ẹ lé wọn kúrò ní oko gbogbo àwọn ìwà ẹ̀jẹ̀ yẹn àwòfẹ́ mọ́ olójẹ́ kí gbogbo àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Yorùbá ádìdì wípé á jẹ́ kí ẹ̀yin bàbá wa náà mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìlú káàkiri lákòókò yìí gbogbo wa la máa rí pé tí gbogbo wa la máa rí pé tá a bá gbọ́ lọ́tún tá a bá gbọ́ lọ́sì especially ṣáìdì Ìlọrin odidi bíi agbègbè mẹ́fà bíi local government mẹ́fà òun ni àwọn bíi nápà yẹn náà ti lé gbogbo àwọn èèyàn kó bẹ́ẹ̀ náà ti sọ. wọ́n ti occupy. so tí kò sí ẹjọ́ èèyàn kan báyìí bẹ́ẹ̀ mọ́. so tán bá dẹ̀ fi sọ sí ìdí níbí bẹ́ẹ̀ yẹn. oró àsùnwòn orílẹ̀-èdè ká
kò sí pé èèyàn ń lọ tíráfù ọkàn mi balẹ̀ pé àwọn aráàlú ọmọ ṣàdúrà ní pé èèyàn wa tó lọ tíráfù ọlọ́jọ́ ebi ó gbólẹ̀ láyé àtàlàfíà ni so kò sí pé àlọ́ rí mọ́ yóò bọ̀ rí mọ́ ọlọ́run tó gbé bẹ́ẹ̀ ó sì kò lẹ́la ìwà àtàlàfíà ló kù tí à ń gbàdúrà so kí gbogbo orúkọ yìí wọ́n mọ̀ bá wa wáyé mọ́ èló jẹ́ ká dìde so gẹ́gẹ́ káwọn ọ̀dọ́ ká dìde á lẹ̀ bẹ́ẹ̀ ní bàbá wa ẹ jọ̀ọ́ abẹ̀yìn àròyìn nítorí ọlọ́run abẹ́kẹ́ bá wa fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ìrìn àjò tá à ń rìn ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run abẹ̀yìn ni kò sí nǹkan tẹ́ ẹ̀ lè fi ràn wá lọ́wọ́ nípa ìmọ̀ràn ní nípa intelligent ni nípa owó nínú sponsor ní nípa àdúrà ní gbogbo nǹkan tọ́lọ́run máa fún ọ ní ìkápá láti lè fi ràn wá lọ́wọ́ lórí ìrìn àjò tí àwa ọ̀dọ́ tẹ̀ ti síwájú tàbí ní ṣubú ẹ dákun ẹ fi ràn wá lọ́wọ́ lágbára ọlọ́run ó jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ sólẹ̀pẹ̀ fún wa lágbára ọlọ́run ò ní jẹ́ kí abiyin ṣàwátì ní òjijì ikú fúlàní kò ní pa ẹnì kankan àtàwọn fámìlì wa lágbára ọlọ́run ọwọ́ wọn kò ní bà wá lágbára ọlọ́run àwa lọ́lọ́run ó fi borí wọn ọlọ́run ò ní fagbára wọn ká wa lágbára ọlọ́run ẹ jọ̀ọ́ arọ ẹ̀yin bàbá wa arọ ẹ̀yin ìyá wa ìta gbé abáyé náà ní self determination tí àgbéjáde orílẹ̀-èdè Yorùbá yàwá náà ó gbòmìnira ara wa ká máa ṣèjọba ara wa gẹ́gẹ́ bí ó ṣe gbọ́ àwa náà kí ìlú Yorùbá yìí ó rọrùn fún gbogbo wa láti gbé kí kọ́mọ̀sì èèpà èèbẹ̀ yẹ kọ́mọ̀sì gbogbo ọ̀nà so Ọlọ́run ó dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́ Ọlọ́run ní jẹ́ ká sọ ọ́ sá.